ẹnlẹ́ ẹ kú dédé àsìkò yìí, ẹ kú bójú ọjọ́ ti rí láàyè bẹ́ẹ̀. Àwọn Yorùbá mọ̀ pé òwe wọn a sì mọ nítumọ̀, a sì mọ bá ọ̀pọ̀lọpọ̀ nǹkan mu. Yorùbá ní fúnra ọlọ́kùnrùn ní fẹnu ara rẹ̀ pé kú. Ibi tẹ́mi wo òwe yìí lọ, mo wo ṣàkún ọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀ sí ẹnìkan tí mo mọ̀ níbi tó ti ń yajúlé kiri. Wọ́n ní ibi tó wà tó ti ń ṣiṣẹ́ pẹ̀lú ẹni tí ń bá ṣiṣẹ́ pé ìbá lógún ọdún ìbá lẹ́gbẹ̀rún ọdún bẹ́ẹ̀ kò ní rí ṣe. Ohun wà lárò ìjìnlẹ̀ ó wá sáko ńbẹ̀ ń gbòkú dẹ̀dẹ̀ kó kan rí ayọ̀ rẹ̀ ńbẹ̀. Ṣé ẹ rí ibi tó ti ń ṣiṣẹ́ yìí? Wọ́n ra mọ́tò fún bẹ́ẹ̀ ó ralẹ̀ ó kọ́lé, bó tiẹ̀ jẹ́ pé láàrin àwọn aralẹ̀ akọ́lé náà ó ń dọ́gbọ́n sí nǹkan bíi kéèyàn mọ pọ́ngilá. Ṣùgbọ́n ọ̀gá tó ń bá ṣiṣẹ́ yìí ó ṣojú àwa níjọ́ tí ọ̀gá ẹ̀ fún lówó kó fi ṣe foundation ilẹ̀ kan tó rà. Ọ̀gá ẹ̀ tún ra lẹ̀ fún o lóríṣiríṣi bámbámbámbám láwọn nǹkan tí ọ̀gá ẹ̀ tó ti ṣe fún. Ó wá tó àkókò kan ọ̀gá ẹ̀ ní ilé iṣẹ́ púpọ̀. Ìkan ní ara ilé iṣẹ́ tí ọmọkùnrin yìí wá ti ń bá ọ̀gá ẹ̀ ṣiṣẹ́ nǹkan fẹ́ lọlẹ̀ díẹ̀. Ọ̀gá wa ní kí wọ́n dúró lé òun ó mọ̀ sanwó oṣù fún wọn, ṣùgbọ́n owó oṣù wọn ò ní tó ń tẹ́ ń gbà tẹ́lẹ̀. Àárín àsìkò yìí oṣù kìíní oṣù kejì ńlọmọkùnrin yìí ló yọjúlé débi tí wọ́n ti sọ fún wípé ìbá lógún ọdún ìbá lo ẹgbẹ̀rún ọdún lọ́dọ̀ ọ̀gá ẹ̀ pé kò ní rí nǹkan mú bọ̀ ńbẹ̀. Ó wá léra rẹ̀ lọ ń gbòkú díẹ̀ kí ó débi tọ́wọ́ rẹ̀ ó ti bà. Ìyẹn ní ti òwe fúnra ọlọ́kùnrùn nífẹ̀ẹ́nu ara rẹ̀ pé kú. Ṣé ẹ mọ̀ pé kíkúrò tó kúrò òun ó ti dán lọ́kùnrùn ó sì fẹ́nu ara rẹ̀ pé kú ni. Àwọn orí ayọ̀ tí ìbá wà níwájú bóyá tí ìbá tún padà jàǹfààní ẹ̀ kò sáàyè mọ́, èèyàn ti lọ. Ibi tó lọ kì í ṣe pé kò ní là ń bẹ̀ ó lè là ń bẹ̀, kódà ó tún lè lálàlù. Ṣùgbọ́n ó ti dínà òrè mọ́ àwọn ẹlòmíì láàyè ibi tó ti kúrò. Àwọn tí wọ́n bá wá ń yọjú lé kiri tí wọ́n ń rorú nǹkan báyìí, àwọn ò lè ṣoríire látara kinní kan, wọ́n sọ pé báyìí. Irú wọn ni wọ́n máa ń padà gbèrò pé bóyá àbọ̀gá tí ẹ̀ ń lo ògo wọn ni. Ṣé rí, ẹ má jẹ́ a máa fi èrò burúkú sí ara wa lọ́rùn. Ọlọ́run ló dá oníkálukú pẹ̀lú tiẹ̀. Bíbélì sọ, àlùkùránì náà sọ. Ọlọ́run lòun ó ṣàánú fẹ́ni tóun ó ṣàánú fún. Bí o ò bá ráyé gbé báyé ò sì dùn fún ọ tí nǹkan rẹ ò lọ déédéé, Ọlọ́run náà ló padà lọ rawọ́ ẹ̀bẹ̀ tì pé kó ṣàánú rẹ. Tó bá wá wù nínú ọlá ńlá ẹ̀ yóò wá ṣàánú rẹ, ọ̀rọ̀ tiẹ̀ náà ò bá dayọ̀. Kàkà káwọn èèyàn wá máa ṣerú eléyìí, ẹ wá máa pariwo pé àbí lágbájá kan tàmẹ̀dù kan ó lo ògo yín. Ṣẹlẹ̀dá yín ń sùn ní tí wọ́n fi ń lo ògo yín? A jẹ́ pé àpọ̀dà lẹ́lẹ́dà yín o. Ẹ̀dákẹ́dá tó bá ń ronú pé ẹnìkan lo ògo òun, àbí wọ́n ń lo kádàrá òun, àbí wọ́n ń lo àìsìkí òun, a jẹ́ pé àpọ̀dà lẹ́lẹ́dà rẹ̀, a jẹ́ pé ẹlẹ́dà rẹ̀ rìn ní. Torí ẹlẹ́dà rú tèmi báyìí o, ẹni tí ó lo ògo tèmi yóò múra o. Torí ẹlẹ́dà mi a máa ja ẹ̀ṣẹ́ kí ó dọ̀tí. Oníbọn yẹ̀ṣẹ́ kò yẹ̀ṣẹ́ o, bọ́n lò bọ́n kò lò bọ́n o. Àwọn ẹlẹ́dà tó níláárí tó lóṣùwọ̀n ní tí a máa ṣe fún èèyàn nù. Wọ́n ì jẹ́ kí wọ́n rí kádàrá èèyàn lò, wọ́n ì jẹ́ kí wọ́n rí ògo èèyàn lò. Ṣùgbọ́n èèyàn ó wá rí ògo ara ẹ̀ lò. Ìwọ ló wà fọwọ́ ara rẹ̀ fa bó ti rí ògo ara rẹ̀ lò. Bí wọ́n bá pè ọ́ síṣẹ́ eléyìí, olóò lè ṣe. Wọ́n pè ẹ́ sí tọ̀hún, olóò lè ṣe. Wọ́n pè ẹ́ sí olóò lè ṣe. Ibo ló ti wá rí ògo lò, owó wà bọ́ ńlé. Kúkú lọ ṣògùn owó. Kó rí gbígbẹ orí tútù mọ gbówó wá fún ọ, àbí ebi bẹ́ẹ̀ ló ṣe easy. Ẹ jẹ́ a máa ṣe làákàyè àfàlátà kòlónà. Àwọn àfáà náà ni wọ́n wí bẹ́ẹ̀. Bó o bá rọ́nà lọ, bọ́lọ́run rẹ sọ̀rọ̀, kọ́nà rẹ ó là. Ṣùgbọ́n tó bá ti wá ń ròyìn pé ẹnìkan ń lo kádàrá rẹ, mọ́ lọ wájú rẹ o. Mọ́ lọ wájú rẹ pé ó fẹ́ lọ tọrọ nǹkan o, àbí ó fẹ́ ṣe nǹkan fún ọ. Torí gbogbo ohun tó bá ṣe fún ọ, Ọlọ́run ọba mọ̀ pé ò ní fi ṣàlùbáríkà. Nítorí èròǹgbà rẹ ò dáa sí tiẹ̀. Tí mo ní ń wí nu, ẹ tẹpá mọ́ṣẹ́ yín, ẹsẹ̀ yẹ yajúlé òfò kiri. Ibi tẹ́ ẹ bá ti ń yajúlé ká, ibẹ̀ náà wọn ó ti gbégbékúgbé ní èyí lọ́wọ́. Ibẹ̀ wọn ó ti ṣẹ́rí yín. Aṣẹ́ni lórí ò ní ṣẹ́ wa lórí o. Èyí ò fẹ́ tó bá ní làákàyè. Èyí mo ní ń wí fún yín lónìí nù. Wúrẹ́ o, wúrẹ́ kàbìtì ọ́ dàbọ̀.